We need your blessing. Anilo ibukun yin. We need your word. Anilo oro. We need your spirit. Anilo emi. We need your guidance in life. Anilo itoni yin ninu aye. Lead us in your word in Jesus name. Edari wa ninu oro yin ni oruko Jesu. We know you love us. A mo pe e feran wa. And you are going to do good to every one of us. A o si se gbogbo wa ni ri. As you reveal your will to us this day, may we have the grace from you to be able to live a happy life within marriage in Jesus name. Bi o se fi ife yin han wa loni lati inu oro yin a n bere pe ki e fun wa ni ore ofe lati le gbe igbe aye naa ki a ba le ni igbeyawo to layo ni oruko Jesu. We know you have answered. A mo pe e ti dahun. In Jesus name we pray. Ni oruko Jesu ni a gbadura. By the special grace of God, we have been making progress on the series of teachings on marriage, the home, and the family. Nípa àkànṣe orí ọ̀fẹ́ Ọlọ́run, a ti ní ìtẹ̀síwájú nínú oníkanòjọ̀kan àwọn ẹ̀kọ́ tí a ní nípa ẹbí, ìgbéyàwó, àti ìtọ́jú àwọn ọmọ. Already we have gone as far as how a believing couple or how two people planning to get married together can plan the wedding, and now they come together in biblical marriage. Ati de ibi to je pe ati keko nipa akoko ti awon mejeji ti won jo gbero papo ati akoko ti won jo rin papo ti won si gbero ngogbo ti won joko ti won fo ojomi tu roro nipa igbeyawo won. Today we want to give attention to what a new family has to understand, and so we title the message Help for the Newly Married. Loni a fe se ayewo lori nkan ti awon to sese gbeyawo to sese gbeyawo ni lati mo nitori na se akori re gege bi iranlowo fun awon to sese sigbeyawo. And that doesn't mean only those who got married yesterday or 2 weeks ago. Newly married, you know, if you are still 1 year, you are still new in this thing, you don't know anything as yet. Eleyi ko tumo si pe awon to sigbeyawo lana tabi awon to sigbeyawo ni ose die seyin tabi awon ti o se igbeyawo ni odun to koja. Bi o ba se se igbeyawo lodun to koja papa o se se igbeyawo ni. If you can still remember the date you got married and the picture is still fresh in your mind, you are part of my crowd, just listen, you are newly married. Bi o ba je pe o mo ojo gan ti o se igbeyawo gbogbo re o si je otun ninu okan re o le ranti ohun gbogbo to sele lojo na iwo tete si mi wa ninu egbe awon ti mo ba soro. Now for those who have forgotten the day you got married, it's so long away that you just don't know whether it was Saturday or Wednesday. It's never late to start a good thing, so listen and you'll receive help as well. Nitori na fun awon to je pe won tile ti gbagbe ojo ti won se igbeyawo yala ojo Abameta ni tabi ojoru ni ti won ko tile le so igba ti won se igbeyawo mo iwo safokan bale ohun ti mo n so yi o wa fun iwo pelu. The beginning of anything is very important. Ibere ohun gbogbo o se pataki. In particular, the beginning of the home of marriage and the family is very important to you. Ni pataki julo ibere idile, ibere igbeyawo, ati ibere ebi kan o se pataki fun iwo. In Psalm 11 verse 3 we are told, if the foundations be destroyed, what can the righteous do? Ninu orin Dafidi orikokanla ise iketa so fun wa wipe bi ipile ba baje kile olododo yo se. So as you are beginning the life of a married person, you want to understand what help the scriptures have for you. Nitori na bi o se nbere igbese aye eni to se se igbeyawo o fe mo kini iwe mimo ni fun o. In Proverbs chapter 19 verse 20 ninu iwe owe orikokandilogun ese ogun, talking to those of us who have just got into this marriage, the word of God says, hear counsel, receive instruction, that thou mayest be wise in thy latter end. O n ba iye awa ti a sese igbeyawo so o n si n so fun wa wipe feti si imo ki o si gba eko ki iwo ki o le gbon ni igbehin re. How you start that marriage? How you plan that marriage? How you plan to live together in harmony and in unity and fellowship will determine your life, your peace, your future rest within that family. Therefore, hear instruction, receive counsel, and it will make you wise for the latter time. Bi o se bere igbeyawo yi, bi o se gbero igbeyawo yi,
ele ni yo mu ki o layo ki e wa ni irepo ki e si wa ni idapo ki e si wa ni isokan pelu ara yin nisisin yi ati ni igba gbogbo bi o ba le feti si imo ki o si gba eko ki wo ki o le gbon ni igbehin re. For those who have not got married, I want to remind you of the words of Jesus Christ in Matthew chapter 13. Fun awon ti ko ti segbeyawo, mo feran leti oro Jesu Christi ninu iwe Matthew ori ketala, verses 16 and 17. Ese ikerindinlogun ati iketadinlogun. You have not gone into it, but you are still looking forward. O ko ti dawole sugbon o si n foju sona ni. It says in Matthew chapter 13 verses 16 and 17. O so ninu iwe Matthew ori ketala ese ikerindinlogun ati iketadinlogun. But blessed are your eyes for what they see and your ears for what they hear. Sugbon ibukun ni fun oju yin nitori ti won ri ati fun eti yin nitori ti won gbo. For verily I say unto you that many prophets and righteous men have desired to see those things which ye see and have not seen them, and to hear those things which ye hear and have not heard them. Lóòótọ́ ni mo wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ wòlíì àti olódodo ni ń fẹ́ rí ohun tí ẹ̀yìn rí, wọn kò sì rí wọn, wọn sì ń fẹ́ gbọ́ ohun tí ẹ gbọ́, wọn kò sì gbọ́ wọn. Now you know how wonderful it is as you have been listening to these messages on marriage, and yet marriage for you is future, and so you have adequate preparation and understanding before you ever go into it. Síbẹ̀ o rí i pé ó jẹ́ àgbàyanu fún ọ bí o ṣe ń gbọ́ àwọn oníkan ọ̀jọ̀kan nípa ẹ̀kọ́ ìgbéyàwó yìí, tó sì jẹ́ pé ìgbéyàwó tirẹ̀ ó sì wà ní ọjọ́ iwájú. Nítorí náà ó jẹ́ ìbùkún fún ọ. As well for help to the newly married, I want to particularly center on 3 things. Bí a ó ṣe sọ̀rọ̀ lórí ìrànlọ́wọ́ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó yìí, mo fẹ́ sọ̀rọ̀ lórí ohun mẹ́ta ní pàtó. 1. Leaving to leave something. Ìkíní, òun ni fífi sílẹ̀. 2. Learning. Èkejì, kíkẹ́kọ̀ọ́. And 3. Loving. Ẹ̀kẹta, fífẹ́ràn. Or you go back to number 1 again. A ó tún padà sí èyí ìkíní. 1. Cleaving. Ìkíní, sísopọ̀ mọ́. And covering, number 2. Èkejì, dídàpọ̀ mọ́. And 3. Caring. Ẹ̀kẹta, títọ́jú. Put them into pairs. Ìwọ pín wọn lọ́tọ̀ọ̀tọ̀. That means number 1. Leaving and cleaving. Èyí ìkíní, fi sílẹ̀ láti dàpọ̀ mọ́. Number 2, learning and covering. Èkejì, kíkẹ́kọ̀ọ́ kí o sì dábòbò. And number 3, loving and caring. Ẹ̀kẹta, fífẹ́ràn kí o sì ṣètọ́jú. You see, in marriage, nínú ìgbéyàwó, you're moving from one stage to another stage. Ó tẹ̀lé jẹ́ pé láti ìpínlẹ̀ kan sí òmíràn. You're moving from relationship with one group of people to relationship to another set of people. Ó ń lọ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú láti inú àwọn ènìyàn kan lọ sínú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ènìyàn mìíràn. You are going out of a place and you are getting into another place. Ó ń kúrò ní ibìkan, ó sì ń lọ sí ibòmíràn. Or you are being separated from some people only to be joined together to another person. Tàbí à ń yàwó nípa kúrò ní ọ̀dọ̀ àwọn ènìyàn kan, ṣùgbọ́n kí a so ọ̀pọ̀ pẹ̀lú ẹnìkan. And whenever things happen like that, readjustments are necessary. Nígbà tí nǹkan bá sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó dára láti pé kí ènìyàn tún gbogbo nǹkan ṣe. I remember coming out of a secondary school. Mo rántí jíjáde ní kọ́lẹ́jì. And all the friends I'd ever known since I started secondary school were being together, learning together, sharing together. Gbogbo àwọn ọ̀rẹ́ tí mo sì ti mọ̀ láti ìgbà tí mo ti wà ní kọ́lẹ́jì, tí a jọ ń rìn papọ̀, tí a jọ ń ní ìdàpọ̀ papọ̀, tí a jọ ń ṣe gbogbo nǹkan pọ̀. But the year I entered university, I had to leave the people I knew before, and I was in an entirely new situation, new environment. Àwọn tí mo sì ti mọ̀ tẹ́lẹ̀, mo ní láti fi wọ́n sílẹ̀ nítorí pé mo ti wà ní agbègbè àti ibi tó yàtọ̀ gédégédé. A student leaving secondary school to university loses contact with all the former friends. Ọmọ iléèwé tó kúrò ní kọ́lẹ́jì tó ń lọ sí university àti rí àwọn ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ kò ní ṣe é ṣe. All former close associates. Gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ àtijọ́. That student is leaving a group of people to come into associate with a new group of people. Ọmọ iléèwé yìí ó ń fi àwọn àwùjọ àwọn ènìyàn kan sílẹ̀ nísinsìnyí, ó wá ń darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn ènìyàn kan. Some students adjust very quickly, but some other students are very very slow in adjusting. Àwọn ọmọ iléèwé mìíràn ó tètè máa ń yá wọn kankan láti darapọ̀ mọ́ ibi tí wọ́n wà, ṣùgbọ́n fún àwọn ọmọ iléèwé mìíràn ó máa ni wọ́n lára díẹ̀. You know what happens to an adult when he's transferred from his place of work to a far away town to go and be working there? Ọmọ tó máa ń ṣẹlẹ̀ sí àgbàlagbà nígbà tí a bá gbé kúrò ní ibi iṣẹ́ rẹ̀ kí ó lọ sí ibi tó jìnà eré láti lọ máa ṣiṣẹ́. His office environment he knew before totally
changed now. Agbègbè ibiṣẹ́ rẹ̀ tó mọ̀ tẹ́lẹ̀ ó ti yí padà ní. Close friends and close workers totally changed. He's lost contact with them. Àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀ àti ojúlùmọ́ rẹ̀ gbogbo wọn ni kò rí mọ́. His neighbors in the place is leaving. He's lost contact with them. He goes to a new environment completely. Gbogbo àwọn alábàágbé rẹ̀ ni ó ti jìnà sí nítorí náà ibi tó yàtọ̀ gédégédé ló lọ. If he's able to adjust, life will be good for him. If he's not able to adjust, he may be miserable in that place of work. Bí ó bá jẹ́ pé ó lè tètè yí padà tí ó sì darapọ̀ mọ́ àwọn ènìyàn wọ̀nyí yóò gbádùn ibẹ̀ ṣùgbọ́n bí ó bá tètè ó bá ní lára tí ó sì fẹ́ ó lè jẹ́ àbùsí níbẹ̀. The same thing in marriage. Bákan náà ni nínú ìgbéyàwó. There are people who have been close with before, we just have to leave them when we get married. Àwọn kan wà tó jẹ́ pé a ti súnmọ́ tímọ́tímọ́ tẹ́lẹ̀ tí a ní láti fi sílẹ̀ nígbà tá a bá ṣègbéyàwó. So that brings us to point one, leaving and cleaving. Nítorí náà lè mú wa sínú kókó kìíní fífi sílẹ̀ láti dàpọ̀ mọ́. Genesis chapter 2:18. Genesis oríkejì ẹsẹ̀ ìkejìdínlógún. And the Lord God said, it is not good that the man should be alone. I will make and help meet for him. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé. Èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún. Verse 21. Ẹsẹ̀ 21. And the Lord God caused a deep sleep to fall upon Adam and he slept, and he took one of his ribs and closed up the flesh thereof. Olúwa Ọlọ́run sì mú orun ìjìká fún Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. And the rib which the Lord had taken from the man made a woman and brought her unto the man. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ ọkùnrin náà wá. And Adam said, this is now bone of my bones and flesh of my flesh. She shall be called woman because she was taken out of man. Adamu sì wí pé èyí yìí lé egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin lè ó máa pè é nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá. Verse 24. Ẹsẹ̀ kẹrìnlélógún. And this is where we got those two words, therefore shall a man leave his father and his mother and shall cleave unto his wife and they shall be one flesh. Ibi tí a sì ti rí ọ̀rọ̀ yìí nìyí. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Genesis chapter 24. Genesis oríkẹrìnléníogún. Verse 67. Ẹsẹ̀ ìkẹtàdínláàádọ́rin. And Isaac brought her into his mother Sarah's tent and took Rebekah and she became his wife and he loved her. And Isaac was comforted after his mother's death. Isaac sì mú un wá sí inú àgọ́ Sara ìyá rẹ̀, ó sì mú Rebeka, ó di aya rẹ̀, ó sì fẹ́ ẹ, a sì tú Isaac nínú lẹ́yìn ikú ìyá rẹ̀. As soon as Isaac got married to Rebeka. Ní kété tí Isaac tó fẹ́ Rebeka. He had to stay and abide in his own tent rather than in the tent of Abraham. Ó ní láti dúró kí ó sì máa gbé inú ilé tirẹ̀ dípò kí ó máa gbé inú ilé Abrahamu. Because Sarah had now died. Nítorí pé Sarah ti kú nísinsìnyí. And Isaac was using the tent of Sarah. Isaac sì ń lo àgọ́ ti Sarah. And now it says Isaac brought her into his mother Sarah's tent. Nísinsìnyí ó sì wí pé Isaac sì mú un wá sí inú àgọ́ Sarah ìyá rẹ̀. She became his wife and they loved one another. Ó sì di aya rẹ̀, wọ́n sì fẹ́ràn ara wọn. In Proverbs chapter 5. Inú ìwé òwe orí karùn-ún. Reading verses 15-18. Ẹsẹ̀ ìkẹẹ̀dógún títí dé ìkejìdínlógún. All these verses emphasize that there is a cleaving to, a joining to, a relationship and fellowship way when we get married and then we leave the close association and intimacy with our parents which we had before. Gbogbo àwọn ẹsẹ̀ wọ̀nyí ni ó sì ń sọ fún wa nípa ìdàpọ̀ pẹ̀lú, nípa ìsopọ̀ ṣọ̀kan, nípa ìní ìdàpọ̀ papọ̀ nígbà tí a bá ti ṣègbéyàwó, kí a sì fi àti pé kí a sì fi àwọn kan sílẹ̀, yìí ni àwọn òbí wa láti lè darapọ̀ mọ́ aya wa. Now in Proverbs 5:15, drink waters out of thine own cistern and running waters out of thine own well. Jẹ́ kí orísun rẹ kí ó ní ìbùkún. Òwe oríkàrún ẹsẹ̀ ìkejì dín ní
15. Ẹsẹ̀ kẹẹ̀dógún, mu omi láti inú kúdù rẹ àti omi tí ń ṣàn láti inú kànga rẹ. Now that is just saying in clean language, scripture language, keep to your word. Eléyìí ń sọ ní èdè ti ìwé mímọ́ wípé dúró pẹ̀lú aya rẹ. Verse 17. Ẹsẹ̀ kẹtàdínlógún. Let them be only thine own and not the strangers with thee. Kí wọn kí ó jẹ́ kìkì tirẹ̀, kí ó má ṣe ti àwọn àjèjì pẹ̀lú rẹ. Let thy fountain be blessed and rejoice with the wife of thy youth. Jẹ́ kí orísun rẹ kí ó ní ìbùkún, kí ìwọ kí ó sì máa yọ̀ tiwọ́ ti aya ìgbà ewé rẹ. Song of Solomon chapter 2 verse 14 to verse 16. Orin Solomon orí kejì ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ìkẹrìndínlógún. Song of Solomon chapter 2 verse 14 to verse 16. Orin Solomon orí kejì ẹsẹ̀ ìkẹrìnlá dé ìkẹrìndínlógún. Oh my dove, thou art in the clefts of the rock, in the secret places of the stairs. Let me see thy countenance, let me hear thy voice, for sweet is thy voice, and thy countenance is comely. Take off the foxes, the little foxes that spoil the vines, for our vines are tender grapes, my beloved is mine, and I am his, he feedeth among the lilies. Adabami, ti o wa ninu palapala okuta, ni ibi ikoko okuta, je ki emi ri oju re, je ki emi gbo ohun re, nitori didun ni ohun re, oju re si le ewa. Mu awon kolokolo fun wa, awon kolokolo kekeke ti n ba ajara je, nitori ajara wa ni itana, olufe mi ni temi, emi si ni tire, o n je laarin awon lili. There is close fellowship and relationship when you have just got married. Ìdàpọ̀ tímọ́tímọ́ àti ìbáṣepọ̀ tímọ́tímọ́ ń bẹ nígbà tí ènìyàn bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. Now you know that the tendency is still to be attached to your parents. O mọ̀ pé ohun tí ó máa ń ṣẹlẹ̀ ni pé kí o tún ní ìsopọ̀ pẹ̀lú àwọn òbí rẹ. After your marriage. Lẹ́yìn tí o ti ṣègbéyàwó. Or with some people who have been your friends before. Tàbí pẹ̀lú àwọn kan tí wọ́n ti jẹ́ ọ̀rẹ́ rẹ tẹ́lẹ̀. But if you have just married, will you please understand that God expects you to leave the past and then join to this person who is to spend the future with you all throughout life. Ṣùgbọ́n bí o bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ò ń jẹ́ oníláti mọ̀ wípé o ní láti yàgò kúrò nínú ti àtijọ́ nísinsìnyí, kí o wá dàpọ̀ pẹ̀lú ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gẹ́gẹ́ bí aya. Now you need to really think about what I'm going to say now to understand. O ní láti ronú jinlẹ̀ lórí ohun tí mo fẹ́ sọ nísinsìnyí kí o bá lè yé ọ. Now as you're newly married, you ought to understand three groups of people that you leave. Bí o ṣe ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, o ní láti lóye àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ò ń fi sílẹ̀. That doesn't mean you don't talk to them anymore. Eléyìí kò túmọ̀ sí pé o kò ní bá wọn sọ̀rọ̀ mọ́. It doesn't mean you don't go into their houses anymore. Eléyìí kò túmọ̀ sí pé o kò ní lọ sílé wọn mọ́. It does not mean that you don't seek for counseling or for advice whenever necessary. Eléyìí kò túmọ̀ sí pé o kò ní gba ìmọ̀ràn tàbí àbá lọ́dọ̀ wọn nígbà tó bá ṣe tó bá. When it comes to your marriage, you realize that only you and your wife, only you and your husband can build that home and make that home what it ought to be. Wà á mọ̀ wípé ìwọ pẹ̀lú aya rẹ, ìwọ pẹ̀lú ọkọ rẹ nìkan ni ẹ lè jọ fọwọ́sowọ́pọ̀ láti mú kí ilé yìí jẹ́ ohun tí ó yẹ kó jẹ́. Number one, you leave your caring parents. Ìkíní, wà á fi àwọn òbí rẹ tó ń tọ́jú sílẹ̀. Number two, the concerned people. Èkejì, àwọn abánikẹ́dùn. And number three, this may surprise you, the counseling pastor. Ìkẹta, eléyìí lè yà ọ́ lẹ́nu, olùṣọ́àgùtàn tó ń gbani nímọ̀ràn. Now when you get married, nígbà tó bá ṣègbéyàwó, realize that your parents care for you. Mọ̀ wípé àwọn òbí rẹ ń tọ́jú rẹ. And therefore they will like to poke nose into every little detail of the marriage. Nítorí náà wọ́n á fẹ́ láti máa yọjú sí gbogbo nǹkan tí ẹ bá ń ṣe nínú ìgbéyàwó. Like you to come and report back to them how is it going. Wọ́n fẹ́ kí o padà tọ̀ wọ́n wá nísinsìnyí, kí o wá sọ fún wọn báwo ni gbogbo nǹkan ṣe lọ. But you don't have anything to say yet. Ṣùgbọ́n o kò ní nǹkan kan láti sọ nígbà. Because you are new in this marriage. Nítorí pé ẹ ṣẹ̀ṣẹ̀ dáwọ́lé ìgbéyàwó. You need to deliberately plan on how to make the marriage successful. Ẹ ní láti jọjọ́ kò kí ẹ sì gbèrò nípa bí ẹ ṣe mú kí ìgbéyàwó rẹ kó ní àṣẹ. So you don't keep running to the caring parents that well this is what I see or this is what I don't see. Ẹ̀kẹ́ má bàa máa ṣàtò àwọn òbí lọ nígbà gbogbo wípé nǹkan tí mo rí nìyí, nǹkan tí kò rí nìyí. And you will not be going there every day, every night. O kò sì ní máa sá lọ síbẹ̀ lọ́sàn-án àti lóru. Now to the concerned people. Èkejì, àwọn abánikẹ́dùn. That means your close friend. Èyí ni pé àwọn ọ̀rẹ́ rẹ. After you have got
married, you have got married. Lẹ́yìn tó bá ti ṣègbéyàwó, ó ti ṣègbéyàwó. And those concerned people. Àwọn abánikẹ́dùn wọ̀nyí. You can still discuss business, you can still discuss material things, you can still discuss work, but marriage never. Ẹyin lè jọ sọ̀rọ̀ nípa iṣẹ́, ẹ sì lè jọ sọ̀rọ̀ nípa òwò tàbí ọjà títà, ṣùgbọ́n nígbà tó bá kan ti ìgbéyàwó rárá. And there are some foolish concerned people. Àwọn abánikẹ́dùn mìíràn tí wọ́n tún yóò mú bọ́ wá. Who come to ask newly married people? Wọ́n wá láti wọn náà béèrè lọ́wọ́ àwọn tó yẹ̀ ṣègbéyàwó. How is she? Báwo ni obìnrin náà ṣe? How do you find her? Báwo ni ìwà rẹ̀? How about her quiet time? Àkókò ìdákẹ́jẹ́. Is she submissive at all? Ṣé onítẹríba nínú ilé? Ask them, is that your business? Béèrè lọ́wọ́ wọn wípé ṣé èyí kàn ọ́? Are we training the woman together? Ṣé a jọ ń kọ́ obìnrin papọ̀? Are we living together? Ṣé a jọ ń gbé papọ̀? Suppose she is not what she ought to be, can you do anything about it? Tí ò bá jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ nǹkan, ǹjẹ́ o lè ṣe nǹkan kan nípa rẹ̀? Is your is she pregnant now? Ǹjẹ́ o ti lóyún nísinsìnyí? Is that your business? Ǹjẹ́ iṣẹ́ rẹ̀ ṣe iṣẹ́ rẹ̀? You must leave all these concerned people to cling to your wife. Ṣé láti fi àwọn abánikẹ́dùn wọ̀nyí sílẹ̀ kí o sì dàpọ̀ mọ́ aya rẹ̀? Then you must also leave the counseling pastor. O tún ní láti fi olùṣúra àgùntàn tó ń gbani nímọ̀ràn. You see, before you got married, kí o tó ṣègbéyàwó, we ran to the pastor. A ó sá lọ bá olùṣúra àgùntàn. Pastor, look at a nail in my leg. Help me pull it out. The pastor will help you pull it out. Olùṣúra àgùntàn wo èso lẹ́sẹ̀ mi, jọ̀ọ́ bá mi fà á yọ. Olùṣúra àgùntàn yóò ràn ọ́ lọ́wọ́ láti fà á yọ. After you got married, you were washing plates and the cup, you know, slashed your hand, you go to your husband. Not to the pastor. Lẹ́yìn tó ṣègbéyàwó tán tí òun fọ àwo lọ́wọ́, tí ó fọ́ tí ọ̀kan sì yá lọ́wọ́ nínú rẹ̀, kì í ṣe olùṣọ́ àgùntàn ni wà á lọ bá bí kò ṣe ọkọ rẹ̀. After you got married, there is a little problem. You don't run with every little problem to the pastor. Pastor, come and see what I see. The pastor will break your home. Lẹ́yìn tó bá ṣègbéyàwó tán kì í ṣe gbogbo ọ̀ràn kéékèèké ni wà á lọ máa sá ẹgbẹ́ bá olùṣọ́ àgùntàn pé olùṣọ́ àgùntàn wá wo nǹkan tí ojú mi rí. Olùṣọ́ àgùntàn yóò tu ilé rẹ̀ ni. Because the pastor will tell you to pray 24 hours of the day. Nítorí pé olùṣọ́ àgùntàn yóò sọ fún ẹ pé kí ó máa gbàdúrà nínú wákàtí 24 tí ń bẹ. Will not realize you are now married and there is time for cooking, there is time for washing, there is time for everything. O kò ní mọ̀ wípé o ti ṣègbéyàwó nísinsìnyí pé àsìkò wà láti ṣe oúnjẹ, àkókò wà láti fọṣọ. And all these other pastors, self-help pastors who go around asking newly married people, how is it, how is it, let them shut up. Àwọn tí wọ́n sì gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wọ̀nyí tí wọ́n lọ káàkiri tí wọ́n sì ń béèrè lọ́wọ́ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó pé báwo ni ẹ jẹ́ kí wọ́n pẹnu wọn mọ́. And you know, sister, before you got married, o sì mọ̀ pé arábìnrin kí o tó ṣègbéyàwó, every time whenever you had, you know, something that you could solve on your own, gbogbo ìgbà nígbà tó bá ní nǹkan tó lè yanjú rẹ̀, a little discouragement, ìdálágara díẹ̀, a little sadness, little problem somewhere, ìṣòro díẹ̀ níbìkan. Now what do you say at home? Kí ni wàá sọ nílé? I'll go and see bro. Àmà lọ rí bro. I know that if I see bro, maybe on Sunday or Monday, just give me the card. Mo mọ̀ pé mo bá lè rí bro bóyá ọjọ́ ọ̀sẹ̀ ni tàbí ọjọ́ Monday. Ẹ sáà fún mi ní káàdì. So we discuss together this small problem, we spend 5 hours on it. Mo mọ̀ wípé àjọ sọ ọ̀rọ̀ yìí papọ̀, ìṣòro kékeré a ó lo wákàtí 5 lórí rẹ̀. Now after you've got married, nísinsìnyí lẹ́yìn tó ti ṣègbéyàwó, and your husband said, why did you wake up at 6 o'clock? Why not 5:30? I'll go and see bro, don't come, stay in your house. Tí ọkọ rẹ̀ sì ní pé kí ló dé tó jí láago mẹ́ta tó jí láago 5, wá ní màá lọ rí bro, má ṣe wá dúró nílé rẹ̀. See your husband, he'll put you right. Rí ọkọ rẹ̀ yóò tọ sọ́nà. He's the head of the home and he is the one to control you. O ní olówó orí rẹ̀, o sì ní olówó láti darí rẹ̀. Now there are difficult areas where you need to see the pastor for counseling. Àwọn ibòmíràn wà tó jẹ́ pé bóyá ó ta kókó díẹ̀ tó ní láti rí olùṣọ́ àgùntàn fún. But permit me to use this illustration. Ṣùgbọ́n gbà mí láyè láti ṣe àkàwé. No, whenever we say, nígbà tí a máa ń ṣàìsàn, there is a little headache. Ẹbí ẹ̀fọ́rí díẹ̀ bá wà. Don't go to the doctor. Àti lọ bá dókítà. If there is a little pain in your leg, bí ìrora díẹ̀ bá wà nínú ìdó bá wà nínú ẹsẹ̀. You don't run to the doctor immediately. Kò ní lọ bá dókítà lẹ́sẹ̀kẹsẹ̀. But if there's a major accident, ṣùgbọ́n bí jàǹbá kan bá wà, and the bone is broken, bí egungun sì kan, well, you know, you cannot hide that one in the home, you have to take that to the hospital. Ó mọ̀ wípé ò lè gbélé ìpamọ́ sí inú ilé, wàá gbé lọ sí ilé ìwòsàn ni. The same thing in the day-to-day problems of marriage, the man and the woman will sit down together, talk it over, handle it with the Bible on their own. Bákan náà ni nínú àwọn ọ̀ràn tó ń yọjú nínú ìgbéyàwó lójoojúmọ́, ọkọ àti aya wọn ní láti jọ jókòó papọ̀ ni kí wọ́n jọ sọ, kí wọ́n sì jọ gbé bíbélì kalẹ̀ láti fi yanjú rẹ̀. But there is something that is beyond their control. Ṣùgbọ́n bí nǹkan kan bá wà tó bá ga ju agbára wọn lọ. That is so great and too deep they cannot handle privately together. Tó tóbi tó sì ga tó bẹ̀rẹ̀ gẹ́ tó jẹ́ wípé wọn kò lè jọ yanjú láàrin àwọn méjèèjì. It is only then by mutual agreement they will seek help from wherever.
that they can get help scripturally. Nígbà náà ni wọ́n lè jọ fi ohun ṣọ̀kan láti lọ gba ìrànlọ́wọ́ ní ibi tí wọ́n bá di pé wọ́n ti gbà. That means we're leaving these people, the parents, the people, and the pastor. Èyí ni pé a fi àwọn ènìyàn wọ̀nyí sílẹ̀, àwọn òbí, àwọn abánikẹ́dùn àti olùṣọ́ àgùntàn. So that we can have time and understanding to understand ourselves and then take care of the home together. Kí ẹ bá lè ráyè láti jọ lóye ara yín kẹ̀sì jọ tọ́jú ilé papọ̀. Now when you get married, you cling to your wife and the wife will cling to the husband. Nígbà tó bá ṣègbéyàwó, ọkọ yóò dàpọ̀ mọ́ aya rẹ̀, aya yóò dàpọ̀ mọ́ ọkọ rẹ̀. Now in Genesis chapter 2, let's read it again. Ẹ jẹ́ kí a tún ka ìwé Genesis orí kejì lẹ́ẹ̀kan sí. Verse 24. Ẹsẹ̀ ìkẹrin lé. Therefore shall a man leave his father and mother and shall cleave unto his wife, and they shall be one flesh. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara máa ya rẹ̀, wọn ó sì di ara kan. Matthew chapter 19. Matthew orí 19. Verse 5. Ẹsẹ̀ ìkarùn-ún. For this cause shall a man leave father and mother and shall cleave unto his wife, and they twain shall be one flesh, therefore they are no more twain but one flesh. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì a sì di ara kan. Nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Ephesians chapter 5. Ephesians orí 5. Verse 31. Ẹsẹ̀ 21. For this cause shall a man leave his father and mother and shall be joined unto his wife, and they two shall be one flesh. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì a sì di ara kan. Now the word cleave means to have a bond that cannot be broken. Dídàpọ̀ mọ́ ó túmọ̀ sí pé kí ènìyàn tí ó ní ìsopọ̀ tó jẹ́ pé a kò lè já. You know the strongest type of gum, you call it glue. O mọ̀ wípé ohun tí a fi lẹ́ nǹkan papọ̀ ní èdè òyìnbó à ń pè ní glue. And in the Greek, or sorry, in the Hebrew, it means you are glued together in a covenant relationship with this other person. Èyí ni pé ní èdè Greek, ẹ̀yin méjèèjì a ti lẹ̀yìn papọ̀ nínú ìbáṣepọ̀. Now it means two hearts that are diligently, utterly committed to one another in love. They are stuck together in the will, in the heart, in the spirit, in their emotion. They are all joined together, not to be broken. Èyí ni pé àwọn ọkàn méjì tí a mú wá papọ̀, tí a sì lẹ̀ papọ̀ nínú ìṣọ̀kan wọn, nínú ìfẹ́ wọn, nínú ìfẹ́ inú wọn, àti nínú gbogbo tí wọ́n bá ń ṣe. Authorities in languages, the ancient languages like Hebrew and Greek, they tell us that the Hebrew word used for marriage is kiddushin. Àwọn aláṣẹ nínú èdè Hebrew àti Gíríkì, wọ́n sọ fún wa wípé èdè náà tí a lò fún ìgbéyàwó òun náà ni kiddushin. And this word means that you are in a covenant and there is a consecration, a setting apart from society to one another. Gbólóhùn ọ̀rọ̀ yìí ó sì wá túmọ̀ sí pé ẹ̀yin méjèèjì ẹ ti yà kúrò nínú àwọn àwùjọ nínú ayé, ṣùgbọ́n ẹ̀yin méjèèjì ẹ ti wá papọ̀ nísinsìnyí. The wife is saying, I am separated completely and totally unto the husband, and the husband is saying, I am totally and completely separated from all else unto the wife. Aya yóò máa wí pé òun ti yapa pátápátá kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn nísinsìnyí, òun wá pa àmọ́ ọkọ. Bákan náà ni ọkọ yóò máa wí nǹkan kan náà wípé òun ti yapa kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn, ti wá dàpọ̀ mọ́ aya wọn. In 1 Corinthians chapter 7. Nínú Kọ́rìntì kínní orí keje. Verses 3 and 4. Ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. Let the husband render unto the wife due benevolence, and likewise also the wife unto the husband. Kí ọkọ kí ó máa ṣe ohun tí ó yẹ sí aya, bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì lé aya pẹ̀lú sí ọkọ. The wife has no power over her own body but the husband. Aya kò lé agbára lórí ara rẹ̀ bí kò ṣe ọkọ. You see, you become totally yielded and submitted unto that man. Wàá jọ̀wọ́ ara rẹ pátápátá fún ọkùnrin yìí. Your body, your life, your emotions, everything committed to making this marriage work with your husband. Gbogbo ìgbésí ayé rẹ, ọkàn rẹ, ìmọ̀lára rẹ, gbogbo rẹ àti ìmọ̀ nínú rẹ ni wàá fi fún ọkùnrin yìí. And likewise also the husband has not power
of his own body but the wife. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lé ọkọ pẹ̀lú kò sì lé agbára lórí ara rẹ̀ bí kò ṣe aya. Now you see it sometimes just one way in the world. Ní ìgbà mìíràn ó máa ń dàbẹ ni pé ọ̀nà kan ṣáá ni nínú ayé. You know the husbands expect total commitment and total consecration, total setting apart from the wife, but the husband doesn't give the same commitment to the wife. Ní ìgbà mìíràn ọkọ máa ń retí ìyá ìfaraẹnijìn àti ìyá ẹnisọ́tọ̀ pátápátá fún ọkọ nígbà tí ọkọ kò ní ṣe nkankan náà. But you see the scripture puts it on both sides. Ìgbà ìwé mímọ́ ó jẹ́ kó di iṣẹ́ ojúṣe àwọn méjèèjì. To commit yourself completely to your wife. Wàá fi ara rẹ̀ jì pátápátá fún aya rẹ̀. And then she commits herself totally to the husband. Ìyá aya pẹ̀lú yóò fi ara rẹ̀ jì pátápátá fún ọkọ rẹ̀. It's such a strong bond of love and affection that cannot be broken. Lọ́nà ìsopọ̀ tó jẹ́ pé ó lágbára ó sì le tí a kò lè já. And in this same 1 Corinthians chapter 7, look at verse 33. Nínú ìwé Kọ́ríntì kan náà orí kejì ẹsẹ̀ ìkẹtàlélọ́gbọ̀n. But he that is married careth for the things that are of the world, that he may please his wife. Ṣùgbọ́n ẹni tí ó gbéyàwó a máa ṣe ìtọ́jú ohun ti ayé bí ó ṣe lè gun aya rẹ̀. Now you see in that place it says that he must please his wife. Ní orí tó sọ wípé ó gbọ́dọ̀ fi aya rẹ̀ ó gbọ́dọ̀ wu aya rẹ̀. Those who are not spiritually taught but denominationally brainwashed, they say that well, if you please your wife, that's a sign of weakness. Àwọn mìíràn tó jẹ́ pé àwọn kan ti kọ́ nípa ẹ̀sìn lásán ni wọ́n máa tí wọn kò kọ́ gẹ́gẹ́ bí ìwé mọ́tí wí wọ́n máa wípé bí o bá wun aya rẹ̀ eléyìí ni wípé o jẹ́ aláìlera. And some miserable counselors they go around telling them, I hope that you are not pleasing your wife because you know if you do, that's weakness. Àwọn abòṣe agbaninímọ̀ràn mìíràn wọ́n máa lọ káàkiri wọ́n máa sọ wípé mo lérò wípé o kò wun aya rẹ̀ bí o bá wù ó túmọ̀ sí àìlera fún ọ. You know she is not a servant, she is a wife. Ọmọ ọ̀dọ̀ kọ́ ní ṣe ìyàwó. And the Bible says, he that is married careth, and he careth for things that are material, secular, physical, emotional, that's all that is called the things of the world there, that he may please and satisfy his wife. Ẹ̀ nìyí ó sì sọ wípé ẹni tó gbéyàwó a máa ṣe ìtọ́jú ohun tí ṣe ti ayé eléyìí ni àwọn nǹkan gẹ́gẹ́ bí ìfẹ́ àti ìmọ̀lára àti ìmọ̀ nínú àti ìmọ̀ lọ́kàn obìnrin yìí láti lè máa ṣe ìtọ́jú rẹ̀ ohun tó pè ní ohun ti ayé nìyí. Verse 34, the last part of verse 34. Ìpa tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. But she that is married careth for the things of the world, how she may please her husband. Ṣùgbọ́n ẹni tí a gbé ní ìyàwó a máa tọ́jú ohun tí ṣe ti ayé bí yóò ti ṣe lè wun ọkọ rẹ̀. You see it's in the same way the wife also is very careful and diligent to please the husband. Bákan náà ni aya pẹ̀lú ó jẹ́ ẹni tí ó kíyèsára tí ó sì ń jáfáfá láti lè tọ́jú àti láti lè wun ọkọ rẹ̀. So the very first thing you get into is that you leave a group of people then you cleave unto your husband. Nítorí náà ohun àkọ́kọ́ ohun tí wà á kọ́ṣe òun náà ni wípé wàá fi àwọn kan sílẹ̀ wàá sì dàpọ̀ mọ́ ọkọ rẹ. I go to number 2 and this is very important and essential. Mo lọ sí èkejì eléyìí sì ṣe pàtàkì ó ṣe kókó. This is learning and covering. Eléyìí ni kíkẹ́kọ̀ọ́ àti dídábòbò. Now when you come together. Nígbà tí ẹ bá jọ wá papọ̀. You need to learn many things about your wife. O ní láti kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa aya rẹ. Your wife is different and unique. Your wife is not like any other person you have ever known. Aya rẹ jẹ́ ẹni tó yàtọ̀ tó sì dádúró fúnra rẹ̀. And you have come into a training ground and in training you have a lot to learn. O tí wàá dé pápá ìkẹ́kọ̀ọ́ nísinsìnyí ní pápá ìkẹ́kọ̀ọ́ sì ní láti kẹ́kọ̀ọ́. I know those who have married. Mo mọ àwọn tó ti ṣègbéyàwó. Who learn more about their car than they learn about their wife. Tí wọ́n ń kọ́ nípa mọ́tò wọn ju bí wọ́n ti ń kọ́ nípa aya wọn lọ. They learn more about things that are secular, immaterial, more than they learn about their wife. Wọ́n máa kọ́ nípa àwọn nǹkan ti ara àwọn nǹkan tí kò wúlò ju bí wọ́n ti ń kọ́ nípa aya wọn lọ. But you see, you have many things to learn about your wife. Ṣùgbọ́n o ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti kọ́ nípa aya rẹ. And then the wife has a lot to learn about the husband. Bákan náà ni aya ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti kọ́ nípa ọkọ rẹ̀. That man is totally different from any man you had ever seen in secondary school, university or in the office or anywhere. Ọkùnrin ó yàtọ̀ gédégédé sí àwọn yòówù kí o ti bá pàdé tàbí kí o ti rí yálà ní kọ́lẹ́jì ni tàbí yunifásitì tàbí ní ibi iṣẹ́ rẹ. But can I warn you? Ṣùgbọ́n jẹ́ kí n kìlọ̀ fún ọ. As you learn, put your hand in your mouth. Bí o ṣe kẹ́kọ̀ọ́, fi ọwọ́ rẹ di ẹnu rẹ. Close your mouth.
pa enu re mo. You learn and you cover. Wa keko wa si dabu wa si dabu. You don't go to expose outside what you are learning, what you are seeing about your wife. Oh, ni keko tan ki o si jade lo si ita ki o lo ma tu asiri ohun ti o ti ko nipa aya re. My wife is lazy. Aya mi yan le. That's what you are learning, cover it up. Nkan ti o n keko nipa re ni pa mo. My wife doesn't know how to go on in a good conversation. That's what you are learning, cover it up. Aya mi ko mo ro iso iwo pa mo nkan ti o n keko nipa re. My wife doesn't know how to spend, cover it up. Aya mi ko mo bi a ti nawo pa mo. You understand that whenever you are learning from your wife like that, you are learning the need so you can prepare the syllabus because you are now her teacher. Nisisin nigba ti o n ko iru awon kan won lodo aya re wa mo wi pe o ni lati pese awon ilana sile ti wa fi gba ko nitori pe o ti di olukọ re. And it's a syllabus you only can handle. Ilana ikoni leko yun nikan soso ni o. I am my own syllabus for my wife, so don't come and give me yours. Mo ni ilana temi ti mo fi le gba ko aya mi, iwo ma wa fun mi ni tire. Now other people you go to see, they are also learning their wives and they're seeing their wives and they're trying to develop their syllabus and how to help their wives. Don't go and expose your own syllabus to them. Àwọn mìíràn pẹ̀lú wọn kọ́ nípa aya wọn, wọ́n sì mọ àwọn nǹkan tí wọ́n lè ṣe, wọ́n sì ti ń gbé ìlànà kalẹ̀ nípa èyí tí wọ́n gbà kó aya wọn, nítorí náà má ṣe lọ bá wọn kí o sì gba ẹ̀kọ́ lọ́wọ́ wọn. I'm saying don't talk about that, the fault you see in your wife. Mo n sọ wípé kí o má ṣe máa sọ nípa àwọn àlébù tí ò rí nínú aya rẹ. With a friend, with your parents, with anybody, when you learn, you cover it up. Pẹ̀lú ọ̀rẹ́ rẹ, pẹ̀lú àwọn òbí rẹ, tàbí pẹ̀lú ẹnikẹ́ni, nígbàkúgbà tí o bá rí àlébù kan, pẹ̀nu rẹ mọ́. The same thing from the wife to the husband. Bákan náà ni láti ọ̀dọ̀ aya sí ọkọ. As you learn, you cover. Bí o bá ṣe ń kẹ́kọ̀ọ́, kí o máa pa mọ́. Don't go on exposing your husband. Kò ní jáde lọ kí o máa táṣìírí ọkọ rẹ. Bring shame upon your husband. Kí o máa kó ìtìjú bá for his weakness or for some things he may not be doing right. Nítorí àìlera rẹ̀ tàbí àwọn nǹkan tí kò ṣe bí ó ti yẹ. Now let me show you in Proverbs chapter 10. Jẹ́ kí n fi hàn nínú ìwé òwe orí kẹwàá. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá. Hatred drives up stirreth of strife, but love covereth all sins. Ìríra ni irú ìjà sókè, ṣùgbọ́n ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Proverbs chapter 12 verse 16. Ìwé òwerí kejìlá ẹsẹ̀ ìkẹrìndínlógún. A fool's wrath is presently known, but a prudent man covereth shame. Ìbínú aṣiwèrè kò pẹ́ ìmọ̀, ṣùgbọ́n amòye ènìyàn bo ìtìjú mọ́lẹ̀. Proverbs chapter 16 verse 32. Òwerí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìlélọ́gbọ̀n. He that is slow to for anger is better than the mighty, he that ruleth the spirit than he that taketh a city. Ẹni tí ó lọ́ra àti bínú, ó sàn ju alágbára lọ. Ẹni tí ó ṣe àkóso ẹ̀mí rẹ̀, ó ju ẹni tí ó ṣẹ́gun ìlú lọ. Proverbs chapter 17 verse 9. Òwe orí kẹtàdínlógún ẹsẹ̀ ìkẹsàn-án. He that covereth a transgression seeketh love, but he that repeateth a matter separateth very friends. Ẹni tí ó bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ó ń wá ìfẹ́. Ṣùgbọ́n ẹni tí ó tú ọ̀ràn hù sílẹ̀, ó ya ọ̀rẹ́ nípa. Now let me show you something. Jẹ́ kí n fi àwọn nǹkan kan hàn. When I was at school, I had difficulty. Nígbà tí mo wà ní ilé ìwé, mo ní ìṣòro. And my difficulty was much with spelling. Ìṣòro mi ó sì wà lórí bí a ṣe ń pe nǹkan. You know, sometimes we were taught on how to spell this word and spell this word and spell this word. Nígbà mìíràn, wọ́n á kọ́ bí wàá ṣe máa pe àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní ẹyọ kọ̀ọ̀kan. In our own school, there was a particular day we knew that there was a spelling test. Ní ilé ìwé wa, ìgbà kan wà tí a mọ̀ wípé a ṣe ìdánwò fún wa lórí bí a ṣe ń pe àwọn ọ̀rọ̀. Our principal was a soldier in the Second World War. Ẹni tó jẹ́ ọ̀gá ilé ìwé wa àgbà pátápátá, ó jẹ́ ọmọ ogun ní ogun àgbáyé kejì. And when he used the cane, we knew he was a soldier. Nígbà tí ó bá sì lu ẹgba, a ó mọ̀ wípé jagunjagun ni. And then he would bring us all into the class and he would tell us to spell. Yóò sì kó gbogbo wa wá sí kíláàsì, yóò sì máa wípé kí a bẹ̀rẹ̀ sí máa pe àwọn ọ̀rọ̀ wọ̀ You miss some of those words and you are in for trouble. Bí o bá kùnà nínú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, o ti bọ́ sínú wàhálà. For a long, long time, fún ìgbà pípẹ́, I learned spelling. Mo sì kọ́ bí a ṣe máa ń spell. If you wrote an I, you didn't dot it, they marked you wrong. You didn't spell it well. Bí o bá kọ I tí o kò bá yan lórí, wọ́n wí pé o kò gbà á. And it was real trouble. Ó sì jẹ́ wàhálà ńlá. And so I want to tell you that learning how to spell is real work. Nítorí náà, mo fẹ́ s
sọ fún ẹ pé kí o kọ́ bí a ṣe máa ń ka ẹ pé ọ̀rọ̀ níkọ̀ ọ̀kan ó jẹ́ ọ̀rọ̀ ńlá. What I'm going to say now may look simple but it is very deep. Nǹkan tí mo fẹ́ sọ nísìnyí ó lè dàbẹ́ ni pé ó rọrùn ṣùgbọ́n ó jinlẹ̀. A true wife is one who can spell the word wife not with your lips but with your life. Ìyàwó tòótọ́ ó jẹ́ ẹni tí ó lè pe ìyàwó níkọ̀ ọ̀kan kì í ṣe pẹ̀lú ahọ́n rẹ̀ lásán ṣùgbọ́n pẹ̀lú ìgbésí ayé rẹ̀. A true husband is the one who can spell the word husband not with your lips but with your life. Ọkọ tòótọ́ kì í ṣe ọkọ tó jẹ́ pé ó kàn lè máa pe ọkọ pẹ̀lú ète ẹnu rẹ̀ lásán ṣùgbọ́n bí kò ṣe pẹ̀lú ìgbésí ayé rẹ̀. What's the spelling for wife? Kí ni ohun bí abáwọn ni a ṣe ń pe aya? You see, is that what we came to church to learn? O ní ṣé nǹkan tá a wá sí ṣọ́ọ̀ṣì láti wá. We know that. A mọ èyí. Because that is just WIFE. Nítorí pé ìyí àwí òun nìyí. But what does it mean? Ṣùgbọ́n kí nìkan tó túmọ̀ sí. Now number one, it means if you are a wife, W means you are wise in communication. Èyí ni pé èkíní bí o bá jẹ́ aya ojú ọlọgbọ́n nínú ìbásọ̀rọ̀pọ̀. I means you are innocent in character and you are industrious in caring. Àti pé o jẹ́ ẹni tí kì í ṣe ni nínú ìwà rẹ̀ tí o sì jẹ́ ẹni tó fọwọ́ rẹ̀. S means you are faithful in companionship and you are forgiving in conflict. Àti pé o tún jẹ́ olóòótọ́ nínú ìbánikẹ́gbẹ́ àti pé o tún dáríji ni nínú ìjà. He means you are excellent in counsel and excellent in comfort. Ní àkótán rẹ̀, o tún jẹ́ ẹni tí ìwà rẹ̀ péye tí ìṣe rẹ̀ sì péye. So you see, if you cannot spell that with your life, you cannot be a wife. Bí o kò bá lè fi ìgbésí ayé rẹ̀ kí o fi sọ ọ̀rọ̀ yìí jáde, o kò lè jẹ́ ìyàwó. In Proverbs chapter 14. Nínú ìwé orí kẹrìnlá. Verse 1. Ẹsẹ̀ ìkíní. Every wise woman buildeth her house. Olúkúlùkù ọlọ́gbọ́n obìnrin ni ikọ̀ ilé rẹ̀. You need wisdom in communication. O nílò ọgbọ́n nínú àtibánisọ̀rọ̀. When you discuss with your husband. Nígbà tó bá bá aya tó bá bá ọkọ rẹ̀ sọ̀rọ̀. When you relate with your husband. Nígbà tó bá bá ọkọ rẹ̀ sọ̀rọ̀. And in Proverbs chapter 15. Nínú ìwé ìwòrí kẹẹ̀dógún. Verse 2. Ẹsẹ̀ ìkejì. The tongue of the wise uses knowledge aright. Àha ọlọ́gbọ́n ń lo ìmọ̀ rere. And are you wise in the way you use your tongue at home? Ìjọ sì jẹ́ ọlọ́gbọ́n bí o ṣe máa ń lo ahọ́n rẹ̀ nínú ilé. In the first part of verse 4. Nínú ipa àkọ́kọ́ ẹsẹ̀ ìkẹrin. A wholesome tongue is a tree of life. Ahọ́n ìmúláradá ni igi iyè. You want your husband to eat and to lay from the tree of life, your tongue will tell. Ó fẹ́ kí ọkọ rẹ̀ kí ó sì jẹ́ nínú igi iyè. Ahọ́n rẹ̀ yóò sọ. In chapter 16, verse 21. Orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlélógún. The wise in heart shall be called prudent. Ọlọ́gbọ́n àyàlé a ó pè ní àmòye. The sweetness of the lips increases learning. Dídùn ètè a sì máa mú ẹ̀kọ́ pọ̀. And in chapter 16 verse 23. Nínú orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlélógún kan náà. The heart of the wise teaches his mouth and adds learning to his lips. Àyà ọlọ́gbọ́n mú ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbọ́n, ó sì mú ẹ̀kọ́ pọ̀ ní ètè rẹ̀. Proverbs 31 verse 26. Òwe orí kọkànlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. She, the wife, opens her mouth with wisdom, and in her tongue is the law of kindness. Ó fi ọgbọ́n ya ẹnu rẹ̀ yìí ni ìyàwó. Àti lé ahọ́n rẹ̀ ní òfin ìṣeun. So that means that when you live together with your husband as a wife, be wise in your communication. Èyí ni pé nígbà tí o bá ń bá ọkọ rẹ̀ gbélé gẹ́gẹ́ bí aya, ìwọ jẹ́ ọlọ́gbọ́n nínú ìbásọ̀rọ̀pọ̀ rẹ̀. You're talking together in your discussion, let wisdom guide you in what you say. So you are building your house, you are not demolishing or destroying your own house with your hands. Nínú ìjọsọ̀rọ̀pọ̀ yín tàbí ìjọfọ̀rọ̀jọ́mítòrò pẹ̀lú ara yín, o ní láti máa fi ọgbọ́n sọ̀rọ̀ kí ó bá jẹ́ wípé ńṣe ló ń fi ọwọ́ ara rẹ̀ kọ́ ilé ara rẹ̀. The I in our spelling is innocent in character. Eléyìí tó tún tẹ̀lé nínú ọ̀rọ̀ ìgbéyàwó òun náà ni kí ènìyàn kí ó jẹ́ ẹni tí ìwà rẹ̀ dára nínú ìwà. You don't misuse your body. O ní ṣe ara rẹ̀ lò. You don't go around in a suspicious way that your husband will not be able to trust you and have confidence in you. O ní máa rìnrìn káàkiri lọ́nà tó jẹ́ pé ọkọ rẹ̀ yóò wá bẹ̀rẹ̀ sí máa funra sí ọ. Proverbs chapter 31. Nínú ìwé ìwòrí kọkànlélọ́gbọ̀n. Verse 10 to verse 12. Ẹsẹ̀ ìkẹwàádé ìkejìlá. Who can find a virtuous woman for her price is far above rubies. Ta ni yóò rí obìnrin oníwà rere nítorí tí iye rẹ̀ kọjá iyùn. The heart of her husband does safely trust in her
so that he shall have no need of spoil. Aya ọkọ rẹ gbẹkẹle laibẹru bẹẹni ohun ki yo ṣe alaini irise. That means she's so innocent, she's so pure, she keeps herself from all men in society. Eyi ni pe ko ni kankan ṣe pẹlu awọn ọkunrin ti n bẹ ni awujọ. Her body is totally yielded and committed to the husband and no one else on the face of the whole earth. O ti fi ara rẹ jì patapata, o si ti ya sọtọ patapata fun ọkọ rẹ, kii ṣe fun ẹlòmíràn ninu aye. And when the husband travels out of town, that husband is confident because he trusts that wife. Nígbà tí ọkọ ẹ bá sì rin ìrìn àjò lọ sí ibòmíràn, yóò ọkàn rẹ yóò balẹ̀ nítorí pé ó gbẹ́kẹ̀lé obìnrin yìí. She doesn't receive letters that she will hide from the husband because the contents of the letter are so, you know, personal that the husband must not know. Kò ní gba lẹ́tà tó jẹ́ pé yóò máa fi pamọ́ fún ọkọ rẹ nítorí pé àwọn ọ̀rọ̀ tó ń bẹ nínú lẹ́tà náà kì í ṣe ìtọ́ ọkọ rẹ gbọ́dọ̀ rí. And in verse 12, nínú ẹsẹ̀ kejìlá, so she will do him good, not evil, all the days of her life. Rere ni obìnrin náà yóò máa ṣe fún un, kì í ṣe búburú lé ọjọ́ ayé rẹ̀. She is not only innocent in character, but she is industrious in caring for the whole. Kì í kàn ṣe pé ẹni tó máa ń tọ́jú ara rẹ̀ tí ó fi ń para rẹ̀ mọ́ nìkan, ṣùgbọ́n ó jẹ́ ẹni tó tún ṣe fọwọ́ rẹ̀ ṣiṣẹ́ nínú ilé. You see, there is work to do at home. Iṣẹ́ ń bẹ láti ṣe nínú ilé. We call it housekeeping. À ń pè é ní ìtọ́jú ilé. The floors get dirty. Ilẹ̀ á máa dọ̀tí. She is industrious in cleaning it up. Ó jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ nípa ìtọ́jú rẹ̀. The clothes need washing or laundry. Àwọn aṣọ wọn nílò àfifọ̀ àti láti lọ̀. After eating, the dishes need washing or cleaning. Lẹ́yìn ìjẹun, wọ́n tún ní láti fọ abọ́ kí tàbí kí wọ́n tún ṣe ìtọ́jú wọn. Food needs to be cool. Ó yẹ fún ọ láti ṣe oúnjẹ. Need to make the bed and keep the room tidy and neat. Ó yẹ láti tọ́jú ibùsùn àti láti mú kí iyàrá wà ní ìmọ́tótó. All the things in the home need to be neatly, you know, put into order. Gbogbo ohun tó sì wà nínú ilé ló yẹ kí wọ́n tò lẹ́sẹẹsẹ. And if she doesn't have the right attitude in the work at home, there'll be a mess at home. Bí kò bá sì ní ìwà tó yẹ sí iṣẹ́ tó ń bẹ nínú ilé, gbogbo rẹ̀ ni yóò dojú rú nínú ilé. Cleanliness contributes to the happiness of the home, so the husband can come home and just rest because the environment is very clean. Ìmọ́tótó ó lọ́wọ́ nínú ìlera ilé kí ọkọ balẹ̀ wọlé kí ó sì fọkànbalẹ̀ sinmi. And in Proverbs 31:27. Nínú ìwé ìwòrí 21 ẹsẹ̀ 17. She looketh well to the ways of her household and eateth not the bread of idleness. Ó fi ojú sílẹ̀ wo ìwà àwọn ará ilé rẹ̀, kò sì jẹ oúnjẹ ìmẹ́lẹ́. And then F means she is faithful in companionship. Mo lóhùn tó tún tẹ̀lé o, ni pé ó jẹ́ olóòótọ́ nínú ìbákẹ́gbẹ́. You see, you are a companion. Ó jẹ́ ẹlẹgbẹ́. Bear the burden together with your husband. Ẹjọ́ máa rú ẹrù náà pẹ̀lú ọkọ yín. Be comforting to your husband. Ìwọ jẹ́ ẹni tó ń tu ọkọ rẹ̀ nínú. Support your husband. Fi ọkọ rẹ lẹ́yìn. Be a real partner to your husband. Jẹ́ ẹlẹgbẹ́ tòótọ́ fún ọkọ rẹ̀. Don't criticize. Má ṣe máa bu ẹnu àtẹ́ lù. Don't beat him down. Má ṣe máa sọ̀rọ̀. Don't cut him to pieces. Má ṣe fi ẹnu rẹ ké. Anytime he comes, let him know you are a companion and a partner indeed. Nígbàkúgbà tí ó bá wọlé, jẹ́ kí ó mọ̀ wípé ó jẹ́ ẹlẹgbẹ́ fún òun àti ẹnìkejì. Whenever the going is hard and tough for him outside, let him come home and know that there is a burden sharer. Nígbà tí nǹkan bá le mọ́ ọ níta, tí ó sì dojúrú mọ́ ọ lọ́wọ́ níta, jẹ́ kí ó mọ̀ wípé nígbà tí òun bá padà sílé, alábánikẹ́dùn àti abánirẹrù wà nínú ilé. And if he having problems with the in-law, be in support of your husband and be caring, let him know that this is a real companion. Bí ó bá sì tún ní wàhálà pẹ̀lú àna, ìwọ jẹ́ kí ó mọ̀ wípé ó jẹ́ ẹnìkejì tí ó jẹ́ olóòótọ́ sí àti ẹni tí ó fẹ́ràn rẹ̀. In Genesis chapter 2, nínú ìwé Genesis orí kejì, being there in verse 23, ẹsẹ̀ 23, and Adam said, this is now bone of my bone. Adam sì wípé èyí yìí ni egungun nínú egungun mi. After 2 years, 3 years, 5 years, 10 years of marriage, let your husband be able to say that is bone of my bone. Lẹ́yìn ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún márùn-ún, ọdún mẹ́wàá ìgbéyàwó, jẹ́ kí ọkọ rẹ kí ó tún lè sọ pẹ̀lú ìgboyàwó wípé èyí yìí gan ni egungun nínú egungun. Let your husband say, I don't know what life will be for me if it were not for my wife. Jẹ́ kí ọkọ rẹ lè sọ wípé èmi ìbámá ti mọ kí ayé yìí bá jẹ́ fún mi, ìbámá sì ti ìyàwó. Let him receive such a wonderful amount of abundance of care and comfort and companionship, and
and support and love that you'll be able to say, this is bone of my bone and flesh of my flesh. I can't live a single day without her help. Jẹ́ kí ó lè gba ìtọ́jú àti tí ó lè gba ìtọ́jú àti ìfẹ́ àti ìbákẹ́dùn àti ìjẹ́nìkejì àti ìbákẹ́gbẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ tí yóò fi lè wí pé èyí ni egungun nínú egungun mi, ìbámá sí tirẹ̀ ni èmi ìbámá mọ nǹkan tí ń bàjẹ́. No, she is faithful in companionship, but she is also forgiving in conflict. Ó jẹ́ olóòótọ́ nínú ìbánikẹ́gbẹ́, bákan náà ni ó tún jẹ́ ẹni tó ń dáríji ni nínú aáwọ̀. And in Ephesians chapter 4, inú ìwé Efésù orí kẹrin, verse 32, ẹsẹ̀ ìkejì ni. And be ye kind one to another, tender hearted, forgiving one another, even as God for Christ's sake has forgiven you. Ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú. Ẹ máa dáríji ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríji yín. Now the last of, you know, this spelling is excellent in counsel and comfort. Ilé tó sì parí nínú gbólóhùn yìí òun náà ni wípé ẹni tí ó péye nínú ìtuni nínú àti ìbánikẹ́dùn. In Psalm 69 verse 20, nínú orin Dáfídì orí kọkàndínní àádọ́rin ẹsẹ̀ ogún, we see the sorrow, the sadness, the heartache of a man that did not have a counseling wife, a comforting wife. A rí ìbànújẹ́ ọkàn ọkùnrin àti ìdoríkodò ọkàn ọkùnrin tí kò ní aya tó lè gbà á nímọ̀ràn. The load was heavy, but there was nobody to bear it with him. Ẹrù náà wúwo, ṣùgbọ́n kò sí ẹni tí ò bá rù. The road was long and the journey weary, but there was nobody to help and to care and to comfort. Ọ̀nà náà jìnà, ó sì lè mú kí ó tètè súnni, ṣùgbọ́n kò sí ẹni tí yóò gbà níyànjú, ẹni tí yóò súnmọ́, tí yóò sì bá kẹ́dùn. The tears were running, but there was no hand to wipe away the tears. Omijé náà ń ṣàn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ṣùgbọ́n kò sí ọwọ́ tí yóò nu omijé náà. And in Psalm 69 verse 20, inú orin Dáfídì orí kọkàndínláàádọ́rin ẹsẹ̀ ogún, reproach has broken my heart. Ẹ̀gán ti bà mí ní inú jẹ́. I am full of heaviness. Èmi sì kún fún ìka àná. I looked for some to take pity, but there was none. Èmi sì wòye fún ẹni tí yóò ṣàánú fún mi, ṣùgbọ́n kò sí. For comforters, but I found none. Àti fún àwọn olùtùnú, èmi kò sì rí ẹnìkan. Wife, are you there? Aya, ǹjọ́ wà. If you are really standing in the place you ought to stand, tí o bá dúró ní ibi gan tí ó yẹ fún ọ láti dúró, your husband will not have this difficulty. Ọkọ rẹ kò ní ní ìṣòro yìí. This complaint. Àròyé yìí. Now if the wife says like that, how about the husband? Bí ó bá jẹ́ pé bí a ṣe ń pe ọkọ nìyí, báwo wá ni ẹ̀bẹ́ ó jẹ́ pé bí a ṣe ń pe aya nìyí, báwo wá ni ti ọkọ? H is for holy in conscience. Ilé tó bẹ̀rẹ̀ rẹ̀ ní èdè òyìnbó náà ni ìwà mímọ́. U is for understanding in conversation, correction and criticism. Ilé tó tẹ̀lé ni lílóye nínú ìbásọ̀rọ̀pọ̀ àti nínú ìsọ̀rọ̀ búburú sí ni. S is strong in caring and compassion. Ilé tó tún tẹ̀lé ni níní agbára nínú jíjẹ́nìkejì. For B is blameless in conduct both at home and abroad. Ilé tó tún tẹ̀lé ni jíjẹ́ aláìlẹ́gàn nínú ilé àti níta. A is abiding in the covenant of marriage. Ilé tó tẹ̀lé ni òun náà ni dídúró nínú májẹ̀mú ìgbéyàwó. And this man is noble in courage. Eléyìí tó tún tẹ̀lé ni ọkùnrin lágbára nínú ìmúlọ́kànlé. For D is dependable in contribution to the family needs. Eléyìí tó tún parí rẹ̀ náà ni ẹni ó ṣe é fọkàn tán nínú ìpèsè fún ẹbí. Now this man is married. Ọkùnrin ti ṣègbéyàwó. And he has just newly got married. Ó sì ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni. And he must spend his life learning how to spell the word husband. Ó sì ní láti lo ayé rẹ̀ láti máa kọ́ bí òun ṣe lè máa pe ọkọ. One, holy in conscience. Ìkíní, ìwà mímọ́ nínú ẹ̀rọ. So you see that in the book of Job, chapter 31. Nínú ìwé Job orí kọkànlélọ́gbọ̀n. This is a married man. Ọkùnrin tó ti láyà nìyí. And what does he say? Nínú ohun tí ó sì sọ. In Job 31 verse 1. Nínú ìwé Job orí kọkànlélọ́gbọ̀n. I made a covenant with mine eyes. Why then should I think upon a maid? Èmi ti bá ojú mi dá májẹ̀mú. Ǹjẹ́ èmi ò ha ṣe tẹjú mọ́ wúndíá? See after you are married. Lẹ́yìn tó ti ṣègbéyàwó tán. You have got the woman that God wants you to have. O ti ní obìnrin tí Ọlọ́run fẹ́ kí o ní. Keep together with her. Ìwọ dúró pẹ̀lú rẹ̀. Leave other women all alone. Fi àwọn obìnrin mìíràn sílẹ̀. And that is the very beginning of the realization that now you are happily married. Eléyìí ni ìbẹ̀rẹ̀ mímọ̀ wípé o fi ayọ̀ níyàwó.
Because if you touch another woman, you will not be innocent, you will not be holy. Nítorí pé bí o bá fọwọ́ kan obìnrin mìíràn, o kò ní jẹ́ aláìlẹ́gàn. In 1 Thessalonians chapter 5 verse 22, we are told abstain from all appearance of evil. Nínú Tẹsalónìkà kíní orí karùn-ún ẹsẹ̀ kejìlélógún a sọ fún wa wípé kí o máa ta kété sí ohun gbogbo tó bá fara jọ ibi. Now men, listen very well now. Nísinsìnyí ẹ̀yin ọkùnrin ẹ tẹ́tí sílẹ̀ dáadáa báyìí. We are coming to a difficult area in marriage. À ń wá sí ipa tó le pọ́n rán nínú ìgbéyàwó. Understanding in conversation, in correction, in criticism. Lílóye nínú ìbásọ̀rọ̀pọ̀ àti nínú ìtọ́nisọ́nà àti nínú ìbániwí. Realize that the marital life is a life of learning. Ìwọ mọ̀ wípé ìgbésí ayé ìgbéyàwó jẹ́ ìgbésí ayé ìkẹ́kọ̀ọ́. Realize that you are learning many things about your wife. Mọ̀ wípé ò ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa aya rẹ̀. And one of the things you must possess as a husband is understanding in conversation. Ọ̀kan nínú tí o gbọ́dọ̀ mọ̀ nípa aya rẹ̀ òun náà ni pé kí o mòye nínú ìsọ̀rọ̀. Understanding in correction. Kí o lóye nínú ìtọ́ni. Understanding on the use of criticism. O sì lóye nínú bí wàá ṣe máa sọ̀rọ̀ sí ohun tó bá ṣe. Proverbs chapter 15. Ìwé òwe orí kẹẹ̀dógún. Verse 23. Ẹsẹ̀ ìkẹtàlélógún. The heart of the wise teaches his mouth and added learning to his lips. Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀ àti ọ̀rọ̀ kan lé àkókò rẹ̀ ó ti wọ̀ tó. That is 16:23. Now let me read to you 15:23. Oríkẹ́ẹ̀dógún ẹsẹ̀ ìkẹtàlélógún ní èmi kọ́kà ẹsẹ̀ oríkẹ́rìndínlógún ẹsẹ̀ ìkẹtàlélógún la kọ́kà. Now 15:23 now. Nísinsìnyí oríkẹ́ẹ̀dógún ẹsẹ̀ ìkẹtàlélógún. A man has joy by the answer of his mouth. A word spoken in due season, how good is it? Ẹni ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀ àti ọ̀rọ̀ kan lé àkókò rẹ̀. Ó ti wọ̀ tó. Now you realize we have one mouth and two ears. Ó mọ̀ wípé ẹnu kan àti etí méjì la ní. What does that mean? Kí ni èyí túmọ̀ sí? That means if you listen to your wife 2 hours, you talk only 1 hour. Èyí ni pé bí o bá tẹ́tí sí ìyàwó rẹ fún wákàtí méjì, wàá sọ̀rọ̀ fún wákàtí kan. You realize what will happen in the world if God will change the order. Ǹjẹ́ o mọ̀ pé ohun mọ tí yóò ṣẹlẹ̀ bí Ọlọ́run bá yí ìlànà rẹ padà nínú ayé? Give us 2 mouths and give us 1 ear. Fún wa ní ẹnu méjì etí kan. So already with only 1 mouth, there is too much talking. Pẹ̀lú ẹni méjì o mọ̀ pé ọ̀rọ̀ àsọjù ti wà. And there is not enough listening to one another. Kò sì sí ìtẹ́tí sílẹ̀ sí ara ẹni tó. But if the Lord had changed the whole thing. Ṣùgbọ́n bí Ọlọ́run bá ti yí gbogbo nǹkan padà. And suddenly you realize. Tó sì jẹ́ pé lójijì. That you have 2 mouths. Kò lẹ́nu méjì. So it's cha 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 every time. Tó sì wá máa jẹ́ pé ṣàṣàṣà ṣàṣàṣà bí ìbákà ni. And only 1 ear that you have. O sì ní etí kan ṣoṣo. You see, that's a mercy. Eléyìí jẹ́ iṣẹ́ ìránṣẹ́. Be quick to listen. Ìwọ yára kankan láti gbọ́. Be long at listening. Ìwọ farabalẹ̀ láti máa gbọ́. Realize that you give double the time to listening to your wife and half the time to talking to your wife. Ìwọ mọ̀ wípé o ní láti fi àkókò sílẹ̀, àkókò tó gùn mọ̀ ọ̀nà láti tẹ́tí sí aya rẹ kí o sì lóye rẹ̀. If we do that, there will be peace at home. Bí a bá ṣe bẹ́ẹ̀, àlàáfíà yóò wà. Now when we are correcting or criticizing the wife. Nígbà tí a bá sì ń bá aya wí. Realize that when you correct your partner in the presence of other people, you are pouring sulfuric acid upon the head of your wife. Mọ̀ wípé nígbà tó bá ń bá aya rẹ̀ wí tàbí tó ń tọ sọ́yàn lójú àwọn ẹlòmíràn, ṣe ló làbẹ́ ni pé ó ń da nǹkan tí yóò pa lára sí i lára. I was in the laboratory in 1960, I think it was. Ní ọdún kẹrìnléníogún sẹ́yìn, mo wà ní ilé iṣẹ́. Now we have finished our chemistry lesson. A ti parí iṣẹ́ wa. You know, we were given these things to be able to suck water out of a test tube or out of a cylinder. A sì fún wa ní nǹkan tí a lè fi fa omi jáde látinú ohun tí a ti fẹ́ fà á. And then after the teacher went out of the class. Lẹ́yìn tí olùkọ́ jáde kúrò ní kíláàsì. We were left in the laboratory alone. A sì fi wá sínú ibi tí a ti ń ṣẹ̀wá ní ìgbà. I took that thing, I put it into a bottle with acid. Mo sì mú nǹkan mo fà á, mo sì fi sínú nǹkan. You know, we were just playing in the laboratory. A wá ń ṣeré níbi tí a ti ń ṣiṣẹ́. And since there was no teacher there, we were free. Nígbà tí kò ti sí olùkọ́ níbẹ̀, a wá ń ṣe òmìnira wa. I used my freedom and I you know, sawed off this acid. Mo sì lo òmìnira mi, mo fa kiní omi yìí. That thing burnt more than fire. Nǹkan ò dojú iná lọ. I felt it on my lips.
username on my tongue. It was no play anymore, it was not serious. Acid is destructive. Think of a man that is pouring acid on the wife every day, every morning, every afternoon, and every night, pouring acid on the wife. No wonder you killed your wife. You criticize her publicly, you correct her publicly, and in an explosive type of language that is evil and bad. Husbands, let me give you 12 points on criticism. Before you criticize, you think about all these 12 things. So as to make your criticism positive and constructive. Number one, when something goes wrong in the home, don't think that you assume, or don't assume that you know who is wrong. You may be the one that is wrong. Number two, get the facts before you ever talk about that matter. Don't just get a supposition. Maybe this is what happened. Then you start rebuking your wife. Be patient and get the facts before you ever open your mouth to talk. Number 3, don't pull in what happened 3 years ago, 5 years ago, 2 years ago, or what happened last week. Keep yourself, make it clear what is wrong now that we need to talk about. Number 4, manifest love and control your temper while you are speaking to correct your wife. Don't criticize an attitude of pride. Kerin, iwo fi ife han ki o si ko ibinu re ni ijanu nigba ti o ba nfe ba aya re so tabi ti o ba nfe to sona ninu ohun to ba se. Now, do you know that many times when something happens in the vehicle outside between us and our wife, we begin to correct. Nje mo pe ni igba miran ni ta ti awa pelu aya wa ta ba jo wo ko papo ti o ba si se nkan ti ko to a be si ma ba wule seke. Our couples at the fellowship center here, and this is your wife, something bad happens, we begin to correct. Don't do like that. This is number 5. Speak to her in private, personally, never openly when you are correcting something. If you have gone to the hospital before and you know they've given you any operation, they first of all apply something on that area of the body. They apply the anesthetic to deaden the pain of that place before they operate on it. Correction and criticism is like operation. The knife of correction will be very, very painful if there is no anesthetic to deaden the pain. What's the anesthetic you apply in the family before you correct and criticize? Praise her for. Love her for. Commend her for something that she has done well. Show interest in her welfare before you ever open your mouth to correct and criticize. Because love is in local anesthetics that allows you to perform that operation. Number 7, share your part of the blame. She's not all wrong, share part of the area where you are wrong.
Ikeje iwo se alajo pe ibi to ti sina ma se so pe oni kan lo kuna. Take responsibility for that mistake and mean it sincerely when you say so. Iwo gbaju se asise ki o si je pe o ti okan re wa. Now number 8. Ekejo, listen to her side of the story. Tete si ohun na ohun ti o ni ba ni wi nipa oran na. Create a good atmosphere for her to talk and defend herself if necessary. Iwo fi aye to dara sile fun lati soro ati lati gbeja ara re. Number 9, protect her dignity and her personality. Ekesan, iwo dabo bo eni to je. Now when you correct something, you don't suggest what to do to correct it, you know, that's no correction at all. Nigba to ba bani wi to ko si fun ni ni abata bi amara nipa bi o se le se atunse re. Eleki se ibani wi. Number 10, suggest specific steps to prevent the recurrence of the mistake. Ekewa, iwo so awon abata bi amara abata to je pe o le ma mu ki o le mu ki kan ko ma tun waye mo. 11, pray for her and pray with her sincerely and in faith that that mistake will not be repeated again. Ikokanla, iwo gbadura fun tokan ki asise ma tun se le waye mo. Number 12, forgive and forget. Ikejila, dariji ki o si gbagbe. Bear no grudge. Ma se ni ikosi. Let love continue. Je ki ife tesiwaju. If we do that before we ever criticize, there will be peace at home. Bi a ba se be ki a to ba ni wi nile alaafia yo. There will be love at home. Ife yo wa ni nile. So the husband is holy in conscience and she is understanding in conversation, correction, and criticism. Nitori na oko je eni ti o je mimo ninu iwa re ati ise re. Bakan na ni o ti je oniwa pele ninu ibaniwi re. Strong in caring and companionship. O lagbara ninu itoju ati ibanikeju. Blameless in conduct. O je alailega ninu iwa. Abiding in the covenant. O nduro ninu majemu. Noble in courage. O si je. You know what David did when a lion came to take an animal away from the flock? O mo ti Dafidi se nigba ti kinu kan wa lati wa gbe okan ninu awon odo agbo. To protect and to defend an animal, David went out and he smote that lion. Lati dabo bo eranko lasan, Dafidi jade lo lati lo pa kinu yin. If David was so courageous in defending an animal, how courageous are you? How noble are you in defending your wife? Bi Dafidi ba gboju boya to bege lati le dabo bo eranko, bawo ni iwo se gboju boya to lati dabo bo aya re? Protecting her in society. Ki o ma dabo bo ni awo. Protecting her with the in-law. Ki o ma dabo bo ni waju awo. Protecting her with the children. Ki o ma dabo bo pelu awon omo. Then you are dependable for contribution to family needs. Nigba na o se o je ni to se fokan tan ninu pipese fun aini ebi na. Then the third part is loving and caring. Ipa keta o na ni fiferan ati titọ. Love is so essential and central in marriage. Ife o je ele to gbogbo aroke ninu igbeyawo. Already we have been talking about all these things and everything is wrapped up in the paper of love. Ni ati wa nso nipa gbogbo nkan won ya si wa di gbogbo re sinu egbirin ife. And then for those of us who have been married for long. Fun awa ti a si ti gbeyawo fun igba pipe. You enjoyed your marriage when you started. Wa o gbadun igbeyawo re nigba to sese. God is saying today I have something against you. Ma loni Olorun wi pe mo ni nkan wi si o. You have left your first love. O ti fi ife re se. When love goes out of the marriage, the light will go out and darkness will come. Nigba ti ife ba kuro ninu igbeyawo okukun yo wole. Let's repent. E je ka ronu pa. Let's bring back the love of God in the marriage. E je ka mu ife Olorun pada wa sinu igbeyawo na. I will be able to walk in the light of God's sunshine in the home. A o si le ma rin ninu imole Olorun to n tan ninu ile na. Rise up and let us pray. Ile duro ki a gbadura. If you are married, examine your marital relationship with all that we have learned. Bí o bá ti ṣe ìgbéyàwó, ìwọ ṣe àyẹ̀wò ìbáṣepọ̀ ìgbéyàwó rẹ pẹ̀lú ohun gbogbo tí a ti kẹ́kọ̀ọ́. You wife, how are you making it? Ìwọ aya, báwo ni o ti ń ṣe? God's grace is available for you. Orí ọ̀fẹ́ Ọlọ́run wà fún ọ. God will help you. Ọlọ́run yóò ràn ọ́. God will support you. Ọlọ́run yóò tẹ̀ ọ́. God will give you the grace to be the wife you ought to be. Ọlọ́run yóò fún ọ ní orí ọ̀fẹ́ láti jẹ́ irú ìyàwó tí. My brother husband, how are you making it? Ìwọ arákùnrin mi tó jẹ́ ọkọ, báwo ló ti ń ṣe? Are you sure to be as a husband? Ije o je bi o ti ye fun lati je gege bi oko. Holy, mimo, understanding, ti oloye. Strong as you care in companionship. Ti o lagbara bi o se n toju elegbe re. Are you blameless? Ije o je alailege. In conduct at home and everywhere. Ninu ihuwasi re nile ati nibi gbogbo. Are you abiding in the covenant, cutting all relationships with other women outside? Ije o n duro ninu majẹbu naa ki o yago fun gbogbo awon obinrin miran nita. Are you noble in courage as you defend your wife? Ije o je eni ti o lagbara ninu imulokale bi o se dabo bo aya re. Able in contributing to the material and physical and spiritual needs of the family. Ǹjẹ́ o jẹ́ ẹni tí ó máa ń tó ṣe é fọkàn tán nínú pípèsè fún gbogbo àìní ìdílé rẹ? Let us ask God for the grace and he will help us. Ẹ jẹ́ ká bèrè orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́.